your child Yoruba, ẹ kọ́ ọmọ yín ní èdè Yoruba. Tutorial 1. Introduction. Welcome and thank you for joining us on TC Tutorial 1. Morning routine. Wake up, bath time, and brush your teeth. This tutorial is broken into 4 categories. 1. Fun fact. Here we cover something interesting about Yoruba that should grab the attention of your child. 2. Dialogue example. This week, we will focus on your child's morning routine. In your morning routine, please repeat everything in Yoruba. Included here is an example. 3. Keywords. 7 verbs, 7 items. These are keywords from the dialogue that you can emphasize to your child. You can choose 1 per day or rehearse all each day. 4. Culture. Finally, this is a little snippet about the Yoruba culture. Please read it and practice it with your child. Please read this introduction before starting the tutorial. Enjoy! Fun fact. Did you know Yoruba is one of 3 main languages in Nigeria? In Nigeria, there are many people with brown faces, just like yourself and your family. Your family is very important, and Yorubas are known for taking good care of their family. Dialogue example, morning time wake up. Good morning, baby. It is morning time. Káàárọ̀ ọmọ mi, ilẹ̀ ti mọ́. Did you sleep well? Ṣé o sùn dáadáa? It is such a beautiful day. Ọjọ́ èní mà dára púpọ̀. Why don't you get up and let's get ready? Ó yá gbéra nílẹ̀ kó dìde. Ká lọ túnra ṣe. Please make your bed and tidy your room. Jọ̀wọ́ tẹ́ ibùsùn rẹ kó sì tún yàrá ẹ ṣe. Take off your pajamas and fold it on your bed. Bọ́ aṣọ alẹ́ rẹ kó sì ká sí orí ibùsùn rẹ. Now it's bath time. Àsìkò ìwẹ̀ ti tó. Bath time. It's bath time. Let's go to the bathroom. Ó yá ká lọ wẹ̀. Nìṣó ní balùwẹ̀. Please take off your pajamas and put your clothes in the laundry basket. Jọ̀wọ́ bọ́ aṣọ alẹ́ rẹ kó sì fi sí àpẹ̀rẹ̀ aṣọ ìdọ̀tí. Get into the bath. Bọ́ sínú balùwẹ̀. Get your sponge and put some soap on it. Fi ọṣẹ sí kàìnkàìn rẹ. Now scrub your hands, armpit, chest, belly, legs, and the other ones. Bú ọwọ́, abíyá, àyà, ikùn, ẹsẹ̀ rẹ àti gbogbo ibi tó kù. Now wash your face and your neck. Ó yá fọ ojú àti ọrùn rẹ. Now rinse the soap off your body. Ó yá ṣan ọṣẹ kúrò lára rẹ. Get your towel and dry your body. Mú aṣọ ìnura kó fi nura rẹ. Brush your teeth. Now it's time to brush your teeth. Ó yá
ó wá lọ fọ eyín rẹ. Get your toothbrush and your toothpaste. Ó yá mú ìfọyín àti ọṣẹ ìfọyín. Spread the toothpaste on your toothbrush. Tẹ ọṣẹ ìfọyín sórí ìfọyín. Brush the back and the front of your teeth. Ó yá fọ àkànyìnsí eyín rẹ àti iwájú. Now brush the top and brush the bottom. Ó yá fọ òkè àti ìsàlẹ̀ ẹnu rẹ. And again, ó yá tún ṣe. Now rinse your mouth and spit the water out. Ó yá ṣan ẹnu rẹ kó tú síta. Well done. Ó kú iṣẹ́. Keywords. 7 verbs. Did you sleep well? Ṣé o sùn dáadáa? Sleep means sùn. Make your bed. Tẹ́ ibùsùn rẹ. Make means tẹ́. It's bath time. Ó yá ká lọ wẹ̀. Bath means wẹ̀. Scrub your hands. Gbó ọwọ́ rẹ. Scrub means gbó. Rinse the top of your body. Ṣan ọṣẹ kúrò lára rẹ. Rinse means ṣan. Brush the top of your mouth. Fọ òkè ẹnu rẹ. Brush means fọ. Get the toothpaste. Mú ìfọyín. Get equates to mú. 7 items. Body means ara. Bed means ibùsùn. Room means yàrá. Bath is ìbalùwẹ̀. Sponge is kànríkan. Soap is ọṣẹ. Toothbrush is ìfọyín. Culture. Yorubas are very respectful, especially to grown-ups. As a sign of respect, we always serve and give grown-ups things with our right hands. Do you know your right hand? Show your child their right hands. Thank you for joining us today. Please post your feedback, questions, and spread the word. See you next week. Ó dàbọ̀.